From the news desk of Diamond 88.7 FM Ilorin, this is News on the Hour. In the headlines. President Tinubu says he expects more defections to the ruling Progressive Congress. The Minister of Works, East-West rounds to be completed in December. Rivers State administrators announces rehabilitations of Rivers State Secretariat. And moving on to the foreign, saying Democratic Republic of Congo strips ex-leader of immunity over treason charges. And lastly, in the water sports, Super Eagles coach defense player listed for the international friendlies. Good afternoon and thanks for joining us for the news on the hour. Reaching you from Diamond 887 FM Ilorin. We'll bring you details of the news after this break. Please, we'll be right back. Is there any opportunity in this country? I don't lose hope. Oh my God, jackpot. Leaving the country may not be the solution that you think it is. Don't make leaving Nigeria the only solution to your life's challenges. Japa because you want to, but stop raising it as a solution to national issues that you can work on and fix. Nigeria will always be your home, and together we can make it better. This message is reaching you from Diamond 88.7 FM Ilorin. Welcome back from that short break. Please do note that you can listen to us via website www.diamondfm.net or watch us live on Facebook at Diamond 887 FM and on YouTube Diamond FM Ilorin. I am Precious Afolabi D. Now the news in detail. President Bola Ahmed Tinubu has said he is expecting more members of the opposition's political parties to join the All Progressives Congress APC before the 2027 general elections, just as the Progressives Governor Forum or PGF and the National Working Committee NWC of the party adopted him as the sole candidate. The endorsement from governors and lawmakers signaled deep internal consensus within the APC, effectively eliminating internal challenges to Tinubu's re-elections bid. Speaking at the National Summit of the APC held at the banquet hall of the State House, Abuja, President Tinubu said it is one party that is ruling and driving the aspirations of Nigerians. I'm glad of what we have, and I'm expecting more to come. That is the game. We are in a constitutional democracy. Don't forget the freedom of movement and the freedom of association is not criminally punishable. Welcome to the progressives.
Speaking on his endorsement, President Tinubu said he will lead the country to the promised land. Trusted me with in the past 2 years. I thank you all for your unrelenting support and belief in the grand vision that we share to uplift our nation and renew our hopes and aspirations. I thank every one of you. I'm thoroughly inspired. We have Workers Minister Dave Umai has said phase 3 of the East-West Road, a 15 kilometers 4-lane dual concrete road from Elemo to One in Rivers State, will be completed before the year runs out. The minister, who spoke while checking the progress of the work on the road, also promised the Eleme access of the road will be open public in the next 10 days. He restated the importance of the road to the economy, especially its links to key industrial assets, saying it was being redesigned with the reinforcement concrete to the durability. And the minister explains that the certain sections of the road initially designed with the flyovers and bridges will temporarily be completed with asphalts, to which have been a full structural installations of the dry season. Moving on, the National Security Advisor NSA Malam Nuru Rubadu says that the federal government and the security service in the country have sustainably declined the multi-faceted security challenges inherited by the President Bola Ahmed Tinubu's administration. The NSA said through a combined security effort, atrocities such as mass killings, weapons destructions, mass abductions, and terrorist attack on government installations have been contained. Speaking yesterday at the APC National Summit to mark the second year of the Tinubu's administration, the NSA said that the administration inherited 5 interpretations crises across the country. The NSA said with the security agencies working as a team, challenges such as the seat at home in the southeast and sabotage of oil installation in the Niger Delta have been sustainably addressed. Moving on, Governor Abba Kyari Yusuf of Kano State has said paid an outstanding tuition and the accommodation fee for 84 Kano students who had been stranded in northern Cyprus for years. The interventions end the prolonged agony of students who had been left in the academy and the financial limbo after the previous administration suspended funding for their overseas scholarships programs. A statement signed by the Director General of the Media and Publicity to the Governor, Sunasu Bature Tofa, confirms that the state paid a total of 2.24 billion naira, and according to the Near East University in Cyprus, clearing all debts owed and unlocking certificates for the affected students. The students were originally part of the foreign scholarship scheme introduced by the former governor Rabiu Musa Kwankwaso, but funding was altered during the administrations of the governor Abdullahi Umaru Ganduje. The Rivers State Administrator's retired Vice Admiral Ibok Ebeti Bas has announced plan for the phase rehabilitations of the State Secretariat complex as part of the commitment to enhancing public service efficiency and workforce welfare.
He made the announcement during the closing ceremony of a 4-day transformational leadership training workshop organized by his administration in collaborations with the National Institute for Policy and Strategy Studies, NIPSS. And the workshops held in Port Harcourt was designed to equip permanent secretaries, the local government admin. The army disclosed this in a post today on its official X handle and stated that the terrorist was sighted around 1 a.m. on Friday and were immediately engaged with sustained direct fire. And it added that the combined firepower from both ground and air force overwhelmed the insurgents after about 2 hours of intense engagement, forcing them to retreat in disarray. The military also confirms that an ammunition storage area was hit during the exchange, but was swiftly brought under control, with no further escalations recorded. The news is reaching you from Diamond 887 FM Ilorin. We'll go on a break now. When we return, we'll bring you foreign and sport news. Please stay with us. See, wait, he's from our tribe and we have the same religion, so we have to protect our own. Our tribe isn't corrupt. I beg you, leave him now, our Peking. Wait, stop and think. Do you realize that the impact of corruption and careless decisions by that clansman or family member of yours doesn't know tribalism or nepotism? Let's hold everyone accountable for a better society and country. If you see something, say something to the right authorities. This message is reaching you from Diamond 88.7 FM, Ilorin. Welcome back to News on the Hour, reaching you from Diamond 887 FM. It'll reach East. The 53-year-old Kabila has not commented on the accusations, but has in the past denied any connections with the insurgents. The former president, who led the country between 2001 and 2019, did not appear before the Senate to defend himself. And moving on the foreign and Donald Trump's administration has revoked Harvard's rights to enroll foreign students more than a quarter of its annual enrollment. In a major escalation of the president's fight with one of the world's most storied universities, Trump's fury has shed light on his decisions to omit some of big names from the squad for the upcoming friendlies this month. Chile recently named a 26-man squad for the Four Nations tournament, and which was set the Super Eagles compete against Ghana, Jamaica, and Trinidad Tobago, as the list including a mix of foreign-based professionals and several standout players from the Nigerian Premier Football League and PFL. However, some notable absentees raised eyebrow as Ademola Lookman, Victor Osimhen, and Alex Iwobi were not included in the squad. Instead, the list features Ifeanyi Onyebuchi, Junior Duka, Sadiq Smaila, Waliu Ojetoye. Speaking through the NFF, Chile explains that the Unity Cup is not only about competition, but also an opportunity to elevate fresh faces and test new combinations. And lastly, in the world of sport, England coach Thomas Tuchel has selected 5 Chelsea players in the last English squad, including handling the first senior call-up to Travis Chalebo. And according to a post obtained from Chelsea Football Club website today, Chalebo, which joined his fellow Chelsea stars Richard James, Levi Kovacs, Nonane Madueke, and Cole Palmer, compete in the Tuchel second England squad.
The Three Lions have a World Cup qualifying against the Andorra in the Barcelona on Saturday, 7th June, before returning to England to host Senegal in the friendly games at the City Ground on Wednesday, 10th of June. And with that, we have come to the end of the news on the hour. But before we go, here is the recap of the major highlights. President Tinubu says he's expecting more defections to the ruling All Progressives Congress. Minister of Works East West Road to be completed in December. Rivers State Administrator announces rehabilitation of Rivers State Secretariat. Moving on to the foreign scene, the Democratic Republic of Congo strips ex-leader of immunity over treason charges. And lastly, in the water sport, the Super Eagles coach defense player list for international friendlies. And on this day's segment, on this day in 1992, the Italian mafia murder Giovanni Falcone as the judge who was the mafia's most prominent adversary. If you don't know, now you know. Kindly contact Diamond FM on informations and happenings around you on this number 0916 062 7526. The news on the hour is edited by Biodu Akiumi and read to you, Precious Afolabi D. Many thanks for listening. Please do note and wait for the Yoruba version of the news. This is our promise. We made up our minds to do something new, something different, do more, do the impossible, do better, do big, do good, do it again and again and again. Do what no one else has done with radio. This is our promise at Diamond FM. Diamond 88.7 FM, shining supreme. Orúkọ mi ni Yèyélúà Tóyìn Adégbọlá. Mo sì ti lé ní 50 ọdún láyé láàyè àtàyè ìdẹ̀ra. Ìgbòkègbodò mi pọ̀ gan-an nínú iṣẹ́ tí mo yàn láàyò gẹ́gẹ́ bí òṣèré orí ìtàgé. Kì í sì rẹ̀ mí, bẹ́ẹ̀ ni kì í sú mi. Àwọ̀ mi sì ń jí pépépé síbi ìtọ́mọ tuntun lójoojúmọ́. Ẹ fẹ́ mọ̀dí abájọ. Monomin Plus atẹ́jẹ̀ṣe oògùn tó ń fi epo ẹja cod liver oil ṣẹjọ́ ẹ̀ food supplement ni. Èròjà ẹ peléke, ó ń tara ṣe, ó ń mára dán, ó ń jẹ́ kọ́mọdé dàgbà dáadáa, ó sì ń jẹ́ kí àgbàlagbà máa ta kébékébé. Monomin Plus. Monomin Plus fún èròjà tó ń tún inú ara ṣe lẹ́yìn ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀. A tún fi èròjà cod liver oil epo ẹja sí i ló fi wá di oògùn méjì tá a papọ̀ sínú ẹyọ kan ṣoṣo. La fi ń pè é ní Monomin Plus. Iléeṣẹ́ Tuyi Pharmaceutical Industries Limited. Àwọn tó lórúkọ tó ṣe gbẹ́kẹ̀lé níbi kápò oògùn òyìnbó ló ṣe é. Monomin Plus. Monomin Plus. Ní ìlú Ìlọrin tó rẹwà yìí ní ìkànnì yìí wà tí ò lẹ́lẹ́gbẹ́ ẹ yí síbẹ̀ kẹ́ ẹ jẹ gbádùn rẹ̀. Diamond 88.7 FM. Ẹ díjú yín kẹjà ládùn rẹ̀ ẹ jẹ́ kó mọ́ yín lára Diamond 88.7 FM ìkànnì tí ò lẹ́lẹ́gbẹ́. Látinú yàrá ìròyìn Diamond 88.7 FM Ìlọrin, ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́.
káàsán àsìkò Jímọ̀ olóyin tòní ṣáájú ẹgbẹ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ààrẹ Tinubu sọ pé òun retí ọ̀pọ̀ àwọn ènìyàn láti ya kẹ̀tíkẹ̀tí sínú ẹgbẹ́ òṣèlú APC o. Mínísítà fọ́rọ̀ iṣẹ́ òde ilẹ̀ wa ti ní àkànṣe iṣẹ́ ojú ọ̀nà tó ń bẹ lápá ẹkùn ìlà oòrùn lọ sí ìwọ̀ oòrùn orílẹ̀-èdè yìí yóò parí lóṣù kejìlá ọdún o. Nípínlẹ̀ Rivers Ajẹ́lẹ̀ nípínlẹ̀ Rivers kéde àtúnṣe gbọ̀ngàn sekitẹ́ríàtì ìpínlẹ̀ ọ̀hún. Nílẹ̀ òkèèrè ilẹ̀ olómìnira Congo gba àṣẹ àṣẹmọ́lù kúrò lọ́wọ́ olórí orílẹ̀. Ẹ wá sẹ́ ẹ́ amọ̀kú ti wùwà ìbàjẹ́ amọ̀kú ti jí owó ìlú ṣùgbọ́n ọmọ olúwa náà ni kódà ẹ̀sìn kan náà látújọ ń ṣe. Ẹ wo jẹ́ ká bò láṣìírí jẹ́ ká gbójú ń bẹ̀ àṣírí ẹ̀ kò gbọ́dọ̀ tú lójú ewé. ẹ dúró ẹ jẹ́ àrònú jinlẹ̀ o ṣé ẹ mọ̀ pé èrè ìwà àbàjẹ́ àti ìpinnu òdì kò máa rà lé ẹlẹ́yàmẹ̀yà tàbí ojúṣàájú ẹ jẹ́ a béèrè fún àkóyawọ́ fún àwùjọ àti orílẹ̀-èdè tó dáa tó o bá rí nǹkan tí ò bójú mu fi tó àwọn aláṣẹ tó tọ́ létí. Ìmọ̀ràn yìí ló ń dé tètè gbọ́ yín láti ìkànnì Diamond 88.7 Ìlọrin. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. Ẹ káàbọ̀ padà ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà rèé. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ pé òun retí kí ọ̀pọ̀ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú alátakò túnbọ̀ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC o ṣáájú ètò ìdìbò gbogbogbò tó ń bọ̀ lọ́dún 2027. Ẹ̀wẹ̀ nígbà tó ń sọ̀rọ̀ lórí ìbuwọ́lù rẹ̀ ọ̀hún Ààrẹ Tinubu jẹ́jẹ́ láti wa ọkọ̀ orílẹ̀-èdè yìí dé èbúté ògo. Nínú ìròyìn mìíràn ẹ̀wẹ̀ mínísítà fọ́rọ̀ iṣẹ́ òde lórílẹ̀‐èdè yìí arákùnrin David Umahi ti sọ pé abala kẹta iṣẹ́ àkànṣe àtúnṣe ojú ọ̀nà lápá ìlà oòrùn sí ìwọ̀ oòrùn ó ní kìlómítà 15 o alábala 4 tó wá láti Ẹlẹ́mẹ̀ lọ sí Ọ̀nẹ̀ nípínlẹ̀ Rivers ni yóò di píparí kí ọdún yìí tó tẹnubodò. Mínísítà ló fi ọ̀gbàgbà ọ̀rọ̀ náà gbalẹ̀ lásìkò àbẹ̀wò tó ṣe sí ojú ọ̀nà ọ̀hún lójúnà àti mọ bí iṣẹ́ ṣe ń yá sí o pẹ̀lú ìlérí pé ojú ọ̀nà tó ń bẹ lágbègbè Ẹlẹ́mẹ̀ náà ni yóò di ṣíṣí sílẹ̀ fáráàlú ní ọjọ́ díẹ̀ sí àkókò yìí o. Bẹ́ẹ̀ ló tẹpẹlẹ mọ́ pàtàkì ojú ọ̀nà ọ̀hún sí ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé pàápàá jùlọ látàrí bí ojú ọ̀nà náà ṣe so mọ́ àwọn agbègbè táwọn iléeṣẹ́ ńláńlá wà pẹ̀lú ìfojúsùn láti ṣètò ojú ọ̀nà tí yóò wà fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. Mínísítà ọ̀hún tún ṣàlàyé pé àwọn ìkángun ojú ọ̀nà náà tí wọ́n ti ṣáájú yà sọ́tọ̀ fún kíkọ́ afárá olókè tí máwọn afárá ilẹ̀ ni wọn yóò ṣiṣẹ́ lé lórí tí fúngbà díẹ̀ nígbà tí iṣẹ́ ọ̀hún yóò sì parí pátápátá lákòókò ọ̀gbẹlẹ̀. Síbẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà olùbádámọ̀ràn fọ́rọ̀ ètò ààbò àpapọ̀ lórílẹ̀‐èdè yìí Malam Nuhu Ribadu ti sọ pé ìjọba àpapọ̀ ti mọ́ lájọlájọ ẹ̀ṣọ́ aláàbò lórílẹ̀‐èdè yìí ti borí ọ̀pọ̀ ìpèníjà lẹ́ka ètò ààbò èyí tí ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu jogúnbá o. Olùbádámọ̀ràn fọ́rọ̀ ètò ààbò àpapọ̀ orílẹ̀‐èdè yìí ṣàlàyé pé láti pàṣẹ ìfọwọ́sowọ́pọ̀ ohun ìgbìyànjú ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ ìṣekúpani lábàdì ìjínigbé lọ́pọ̀ yanturu àkọlù ikọ̀ agbésùmọ̀mí sáwọn dúkìá tó jẹ́ ti ìjọba àtàwọn ìwọ̀ ọ̀daràn mìíràn ló ti dúkù jọjọ lórílẹ̀‐èdè yìí. Nígbà tó ń sọ̀rọ̀ lánàá òde yìí níbi àkójọ ìpàdé àpapọ̀ ẹgbẹ́ òṣèlú APC tó wà fún ayẹyẹ ọdún kejì ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ṣe àfikún rẹ̀ pé àwọn ìpèníjà ètò ààbò 5 ọ̀tọ̀ọ̀tọ̀ tí ààrẹ jogúnbá làdínkù ti dé bá gidigidi o. Bẹ́ẹ̀ ló tún ṣàfikún rẹ̀ pé látàrí ìgbìyànjú lájọlájọ ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò gbogbo lórílẹ̀‐èdè yìí ìpèníjà bíi àṣẹ gbélé rẹ̀ jókòó tó ń fi ẹkùn ìlà oòrùn gúúsù orílẹ̀‐èdè yìí lápè ló ti jẹ́ rodò lọ́mọmi o àti pé ìwà bíbẹ́ àwọn ọ̀pá epo lẹ́kùn Niger Delta ló ti dohun àfihẹ́yìn tí eégún fi sọ.
nípínlẹ̀ Kánò gómìnà Abba Kabir Yusuf ti ìpínlẹ̀ Kánò ti san owó ilé ẹ̀kọ́ tẹ mọ́ ilégbèé fáwọn ọmọ akẹ́kọ̀ọ́ nípínlẹ̀ ọ̀hún tí wọ́n tó 84 léyìí tí wọ́n ti ṣáájú àwò sí àríwá ilẹ̀ Cyprus fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. Ìgbésẹ̀ dídá sí ọ̀rọ̀ náà ló fi òpin sí ìrora àwọn ọmọ akẹ́kọ̀ọ́ ọ̀hún léyìí tí wọ́n kojú ìnira àìrówó náà lẹ́nu ètò ẹ̀kọ́, léyìí tí ìjọba tó ré kọjá ti ṣáájú mọ́ àsọ̀rọ̀bá owó ìrànwọ́ tó wà fún ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ nílé òkèrè. Nínú àtẹ̀jáde kan èyí tí adarí ẹ̀ka ìròyìn sí gómìnà arákùnrin Sanusi Bature Dawakintofa fìdí ẹ̀ múlẹ̀ pé ìpínlẹ̀ ọ̀hún ti san bílíọ̀nù 2.24 sí ilé ẹ̀kọ́ gíga fásitì tó ń bẹ nítòsí ìlà oòrùn ilẹ̀ Cyprus, léyìí tó yanjú àwọn gbèsè àjẹ́lẹ̀ tó sì fún àwọn ọmọ akẹ́kọ̀ọ́ ọ̀hún láǹfààní láti tẹ́wọ́ gba ìwé ẹ̀rí wọn. Àwọn ọmọ akẹ́kọ̀ọ́ ọ̀hún ló wà lára àwọn tó jẹ àǹfààní ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ ọ̀hún, èyí tí gómìnà tẹ́lẹ̀ rí nípínlẹ̀ náà arákùnrin Rabiu Musa Kwankwaso léyìí tó gbé kalẹ̀, ṣùgbọ́n tí wọ́n dáwọ́ nínáwó sí ètò náà dúró lásìkò ìṣèjọba gómìnà tẹ́lẹ̀ rí nípínlẹ̀ ọ̀hún arákùnrin Abdullahi Umar Ganduje. nípínlẹ̀ Rivers ajẹ́lẹ̀ nípínlẹ̀ Rivers ọ̀gágun fẹ̀yìntì Ibok Ete Ibas ti kéde àwọn ètò lóníranran lórí àtúnṣe gbọ̀ngàn sekitẹ́ríàtì ìpínlẹ̀ ọ̀hún o gẹ́gẹ́ bí ọ̀kan gbòógì lára ìgbésẹ̀ láti mú ìrúgógó bá ìgbáyégbádùn àwọn òṣìṣẹ́. Ajẹ́lẹ̀ ọ̀hún ṣípayá ọ̀rọ̀ yìí lásìkò àṣekágbá ayẹyẹ ètò ìdánilẹ́kọ̀ọ́ fún ìṣàkóso adarí èyí tí ìṣàkóso rẹ̀ ṣe agbátẹrù rẹ̀ pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àjọ àpapọ̀ tó rí sí ìlànà ìṣèjọba ohun ẹ̀kọ́ ìlànà àmútẹ̀lé o. Ètò ìdánilẹ́kọ̀ọ́ ọ̀hún tó wáyé nílùú Port Harcourt ni wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ fún ìrọ́gùnsápá àwọn akọ̀wé àgbà gbogbo, àwọn alákòóso ìjọba ìbílẹ̀, àwọn adarí tẹ máwọn ọ̀gá àgbà lẹ́nu iṣẹ́ ọba pẹ̀lú ìfojúsùn láti ṣàgbélárugẹ fún ìjẹ́ adarí rere léyìí tí yóò ṣàtọ́nà àtúntò ìṣèjọba rẹ̀ o. Ibas tẹpẹlẹ mọ́ pàtàkì ètò ìdánilẹ́kọ̀ọ́ ọ̀hún ti máa tìlẹ́yìn pé ikọ̀ àwọn agbésùmọ̀mí ọ̀hún ni wọ́n kẹ́fìn o ní aago kan òru lọ́jọ́ Jímọ̀ tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ wa sì gbéná wojú wọn lẹ́yọ̀ sọ́kà, pẹ̀lú àfikún pé àjọṣepọ̀ ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè yìí ti mọ́ tójú òfurufú ló mú kí wọ́n kápá àwọn òbílẹ̀jẹ́ ẹ̀dá náà tí ń pọnmọ́ reléwẹ̀, àti wípé ibùdó tí wọ́n kó nǹkan ìjà sí ládùúgbò náà ló fara káásá lásìkò fíàgàn ìfigagbága ọ̀hún. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ lẹ̀ ń tẹ́tí sí láti ìkànnì ìgbóhùnsáfẹ́fẹ́ Diamond 88.7 FM Ìlọrin. Ìròyìn náà yóò tẹ̀síwájú lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí. Ẹ darapọ̀ mọ́ wa ní ìtàkùn káyélujára wa, ìtàkùn ìbádọ́rẹ̀ẹ́ Facebook, ìtàkùn abẹ́yẹfò Twitter àti Instagram lórí Diamond 887 FM. Diamond FM, shining supreme. Nígbà tó bá ń sùn lọ́wọ́ ara ríro kan jàǹgbọ̀n lọ́wọ́ sẹ́ńpẹ́ ó kan jàǹgbọ̀n jẹ́jẹ́jẹ́ níṣẹ́ rẹ̀ kò mú nira lọ́wọ́ rárá ẹ̀fọ́rí ìrora wa gbígbà ó sẹ́ńpẹ́ ọkọ̀ yín ti dé. pírí lolongo jí ẹ̀kìrì jígbọ́nra tàná dànù sẹ́ńpẹ́ night lẹ́yìn iṣẹ́ òòjọ́ tó wá kẹ́fìn ìrora tó lè fa ìrorun sùn bó ṣe ń fẹ́ tó o bá wojú aago tó rí pé ó ku ìṣẹ́jú 15 tó fẹ́ sùn gbé sẹ́ńpẹ́ night hóró méjì lura wẹ́rẹ́wẹ́rẹ́ ni sẹ́ńpẹ́ yóò máa ṣiṣẹ́ lágọ̀ọ́ ara rẹ nígbà tó o bá ń sùn lọ́wọ́ tí ìlera pípé yóò sì jẹ́ tiẹ̀ tó o bá ti jí láì látàtì sẹ́ńpẹ́ night jẹ́jẹ́ kulẹ̀ níṣẹ́ rẹ̀ lágọ̀ọ́ ara rẹ̀ lójú oorun kébé ni fún ẹ láàárọ̀ ọjọ́ kejì lẹ́nu iṣẹ́ rẹ̀. iléeṣẹ́ tuyi pharmaceutical industries limited àwọn tó lórúkọ tó ṣe é gbẹ́kẹ̀lé níbi ká pò oògùn òyìnbó ló ṣe é. bára rẹ̀ ò bá ṣe wéré lẹ́yìn ọjọ́ kẹta kàn sí dókítà rẹ̀. Sempin night. ẹ̀fọ́rí ìrora wa gbígbà ó Sempin ọkọ̀ yín ti dé. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. Ẹ káàbọ̀ padà bóyá yín ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ lẹ̀ ń tẹ́tí sí láti ìkànnì ìgbóhùnsáfẹ́fẹ́ Diamond 88.7 FM
Ìlọrin ìròyìn náà ń tẹ̀síwájú báyìí nílé òkèrè. nílẹ̀ olómìnira Congo ilé ìgbìmọ̀ asòfin nílẹ̀ olómìnira Congo ti yọ àṣẹ àádọ́ta ọ̀hún ti jíyan àwọn ẹ̀sùn léyìí tí wọ́n fi kàn náà ààrẹ ilẹ̀ ọ̀hún tẹ́lẹ̀ rí lẹ́ni tí ó darí orílẹ̀-èdè náà láàrin ọdún 2001 sí ọdún 2019 ló kọ̀ láti farahàn níwájú ilé ìgbìmọ̀ asòfin àgbà ilẹ̀ náà o láti wí tẹnu rẹ̀. síbẹ̀ nílẹ̀ òkèèrè ìṣèjọba ààrẹ Donald Trump ti gba ìwé àṣẹ èyí tí ilé ẹ̀kọ́ gíga Harvard ní láti gba àwọn akẹ́kọ̀ọ́ látàwọn orílẹ̀-èdè mìíràn lágbàáyé wọlé o sílé ẹ̀kọ́ ọ̀hún ju bí ilé ẹ̀kọ́ náà ti ṣe ń gba àwọn akẹ́kọ̀ọ́ wọlé tẹ́lẹ̀ lọ. ààrẹ Trump ló koro ojú sí ilé ẹ̀kọ́ gíga Harvard léyìí tí ó ti pèsè àwọn ògbóǹtarìgì abẹ́rẹ́ ìmọ̀ tó tó 1,200 fún kíkọ ìbéèrè rẹ̀ lórí ètò ìgbaniwọlé sílé ẹ̀kọ́ ọ̀hún o. gẹ́gẹ́ bí ìròyìn ti fi léde ìdá 17 ètò ìgbaniwọlé ilé ẹ̀kọ́ náà ló wà fún kìkì àwọn akẹ́kọ̀ọ́ láti ilẹ̀ òkèrè ní sáà ètò ẹ̀kọ́ ìgbaniwọlé tọdún 2024 sí 2025 gẹ́gẹ́ bí àkọsílẹ̀ ilé ẹ̀kọ́ gíga fásitì náà ti wí o bó tilẹ̀ jẹ́ pé ilé ẹ̀kọ́ gíga fásitì Harvard ọ̀hún ni kò fèsì kíákíá sí gbólóhùn tó jáde yìí. lágbọn ìròyìn eré ìdárayá fútọ̀sán tòní olùkọ́ni fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ilẹ̀ wa Eric Chile ti tan ìmọ́lẹ̀ sí ìpinnu rẹ̀ láti yọ orúkọ àwọn ọmọ agbábọ́ọ̀lù ńláńlá kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù ọ̀hún tí yóò kópa níbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ tí yóò wáyé lóṣù yìí. Chile ló forúkọ ikọ̀ ẹlẹ́nu 26 léde o fún ìfẹsẹ̀wọnsẹ̀ nínú èyí táwọn orílẹ̀-èdè 4 yóò ti kópa níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ilẹ̀ wa yóò ti máa ta kàngbọ̀n pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù tilẹ̀ Ghana, Jamaica, Trinidad tè mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù ti Tobago. àkọsílẹ̀ orúkọ àwọn ọmọ agbábọ́ọ̀lù náà ló ṣàfihàn àwọn ọmọ agbábọ́ọ̀lù ilẹ̀ wa lókè ta ò tè báwọn tí wọ́n gbá nínú líìgì àgbà ọ̀jẹ̀ ilẹ̀ wa. ẹ̀wẹ̀ lára àwọn tí orúkọ wọn tí kò sí nínú àkọsílẹ̀ náà láti rí ọmọ agbábọ́ọ̀lù ní Adémọ́lá Lukman, Victor Osimhen ti mọ́ Alex Iwobi nígbàtí orúkọ àwọn tó wà nínú ikọ̀ ọ̀hún láti rí Ifeanyi Onyebuchi, Junior Nduka, Sodiq Ismaila ti mọ́ Waliu Ọ̀jẹ́tóyè. síbẹ̀ lágbọn eré ìdárayá fútọ̀sán tòní olùkọ́ni fún ikọ̀ agbábọ́ọ̀lù tilẹ̀ England ní arákùnrin Thomas Tuchel ti yan àwọn ọmọ agbábọ́ọ̀lù 5 ọ̀tọ̀ọ̀tọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea o bẹ́ẹ̀ ló ránṣẹ́ pé àwọn ọmọ agbábọ́ọ̀lù bíi Trevor Chalobah gẹ́gẹ́ bí àtẹ̀jáde èyí tí ikọ̀ agbábọ́ọ̀lù ń gbé sórí ìtàkùn ayélujára rẹ̀ lónìí. Chalobah ọ̀hún ni yóò darapọ̀ máwọn ojúgbà rẹ̀ bíi Reece James, Levi Colwill, Noni Madueke tí mọ́ Cole Palmer nínú ikọ̀ agbábọ́ọ̀lù ọ̀hún o. ikọ̀ agbábọ́ọ̀lù náà ni yóò máa wákò pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù ti Andorra nílùú Barcelona lọ́jọ́ àbámẹ́ta tí ń ṣe ọjọ́ 7 oṣù kẹfà kó tó di pé ikọ̀ ọ̀hún yóò ṣẹ́rí padà sí ilẹ̀ England láti gbàlejò ikọ̀ agbábọ́ọ̀lù Senegal níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ tí ó wáyé lọ́jọ́rú tí ń ṣe ọjọ́ 10 oṣù kẹfà. ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ fún ti ọ̀sán tòní ọ̀hún kò ní jù báyìí lọ kí n tó parí ìròyìn yìí ẹgbẹ́ àwọn kókó tá a ti ṣáájú mẹ́nubà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. àmúwá sétí gbọ̀yìn lọ́sàn-án tòní pé ààrẹ Tinubu ti sọ pé òun retí ọ̀pọ̀ àwọn ènìyàn láti ya kẹ̀tíkẹ̀tí sínú ẹgbẹ́ òṣèlú APC o. bákan náà látọmú wá sétí gbọ̀yìn pé mínísítà fọ́rọ̀ iṣẹ́ òde lórílẹ̀‐èdè yìí ti ní àkànṣe iṣẹ́ ojú ọ̀nà tó ń bẹ lápá ẹkùn ìlà oòrùn lọ sí ìwọ̀ oòrùn orílẹ̀‐èdè yìí yóò parí lóṣù 12 ọdún o. nípínlẹ̀ Rivers àmúwá sétí gbọ̀yìn pé ajẹ́lẹ̀ nípínlẹ̀ Rivers kéde àtúnṣe gbọ̀ngàn sẹkẹtẹ́ríàtì ìpínlẹ̀ náà. nílẹ̀ òkèrè ajẹ́kẹ́ gbọ́ wípé ilẹ̀ olómìnira Congo gba àṣẹ àṣẹmọ́lò kúrò lọ́wọ́ lórí orílẹ̀-èdè ọ̀hún tẹ́lẹ̀ rí lórí ẹ̀sùn ìdìtẹ̀mọ́ ilẹ̀ baba ẹni léyìí tí wọ́n fi kàn án.
lágbọn ìròyìn eré ìdárayá ajẹ́kẹ́ gbọ́lọ́sàn tòní wípé olùkọ́ni fún ikọ̀ Super Eagles sọ̀rọ̀ lórí àkójọpọ̀ orúkọ àwọn agbábọ́ọ̀lù tí wọn yóò kópa níbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ̀ gbogbo. ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ fún ti àkókò yìí ọ̀hún kò ní jù báyìí lọ lẹ́ẹ̀kan sí kí n tó dánu dúró ẹgbọ́ iṣẹ́ tá a ní fún yín yìí. ǹjẹ́ ẹ mọ̀ wípé láyájọ́ òní lọ́dún 1992 ní ikọ̀ oníjàgídíjàgan kan ṣekú pa Giovanni Falcone lẹ́ni tí í ṣe adájọ́ tí ń fìgbà gbogbo tako ikọ̀ ọ̀hún. ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ fún ti àkókò yìí ọ̀hún kò ní jù báyìí lọ. láti máa gbádùn ọkọ̀ ọ̀jọ̀kan àwọn ètò wa sọ́wọ́ wájú ẹ̀ dáńlódù áàpù wa Diamond FM lórí Google Play Store tàbí lórí Apple Store. bákan náà ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa ní aago 3 ọ̀sán òní aago 4 tí ẹ máa aago 5 ìrọ̀lẹ́ òní fónírúurú ìròyìn lédè àbínibí tí ẹ mọ́ èdè Gẹ̀ẹ́sì láti fi èyíkéyìí ìṣẹ̀lẹ̀ yàjóyàjó tàbí ìṣẹ̀lẹ̀ gbọ̀njógbọ̀njó tó bá ń ṣẹlẹ̀ láyìíká àti agbègbè yín tó yàrá ìròyìn ilé iṣẹ́ wa létí ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 09160627526. Abíọ́dún Akínwùmí ni olóòtú ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ fún ti ọ̀sán tòní. Ọ̀lànrewájú Oyèwọlé ló tú sí èdè àbínibí tó sì mú wá sétí gbọ̀yìn. ẹ ṣé o